Ní ìgbà kan rí, nígbà tí ẹranko ń fọhùn bí ènìyàn, ìjàpá tìrókò tí a ti mọ̀ bí ẹni mowó jẹ́ oníṣòwò àwo. Ní ọjọ́ kan, ó gbé àwo rẹ̀ lọ sí ọjà láti lọ tà. Bí ó ṣe ń ta àwo rẹ̀ ni ó gbọ́ wípé àwọn méjì kan ń jà. Kíá ó ti fi ọjà rẹ̀ sílẹ̀ láti lọ wo ìran ìjà. Bí ó ṣe débẹ̀ ni ó rí asín àti ọ̀kẹ́rẹ́ tí wọ́n ń wọ̀yá ìjà. Ìjàpá bá wọn làjà, ṣùgbọ́n dípò kí ó làjà ní ọ̀nà tí kò ní ṣègbè lẹ́yìn ẹnìkan, ó bẹ̀rẹ̀ sí ní la ìjà ní ìjà akọ tí ó fi hàn wípé ó fara mọ́ ọ̀kẹ́rẹ́. Nígbà tí asín rí wípé ìlà ìjàmbá ni ìjàpá ń là, ni asín bá fi ọ̀kẹ́rẹ́ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní já ìjàpá nímú jẹ. Ìjàpá bá forin sẹ́nu ló bá fi gbé ta báyìí wípé asín tòun tọ̀kẹ́rẹ́, Jómijó, asín tòun tọ̀kẹ́rẹ́, jómijó, asín tòun tọ̀kẹ́rẹ́, jómijó, àwọn lọ́jọ́ ń jà, jómijó, àwọn lọ́jọ́ ń jà, jómijó, àwọn lọ́jọ́ ń jà. jómijó, Ìjàre mo wá là, lásín bá fi mí nímú jẹ, lásín bá fi nímú, lásín bá fi mí nímú jẹ, lásín bá fi mí nímú, lásín bá fi mí nímú jẹ. Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, àwò mi ń bẹ lọ́jà, àwò mi ń bẹ lọ́jà, àwò mi ń bẹ lọ́jà, jómijó. Bí ìjàpá ṣe rí ń kọrin báyìí ni pẹ̀lú ìrora ni àwọn èrò ọjà sáré láti wá gba ìjàpá sílẹ̀ lọ́wọ́ asín. Ṣùgbọ́n ó ti pẹ́ tí asín ti ń fa imú ìjàpá, tí imú ìjàpá sì ti bọ́ sí ẹnu asín. Èyí ló fà á tí imú ìjàpá fi rí kọ́ńbó títí di òní olónìí. Àlọ́ yìí kọ́ wa wípé kò yẹ kí a máa ṣègbè lẹ́yìn ẹnìkan.